Abu Zainabu. So, ọ̀rọ̀ yín lágbára gan, wàláì, àti pẹ̀lú àwọn ìṣesí tí ẹ ṣe níjọ yẹn náà. Àkọ́kọ́ náà, ọ̀rọ̀ ẹ̀sìn là ń sọ, àti so, in tán sì ń bá yín sọ, alhamdulillah, òdodo ni. So, tó jẹ́ sí pé òdodo yẹn wá le lára yín, tó ní agbára fún yín gan. Àti sibọ́rọ̀ ọ̀rọ̀ ni àti ọ̀rọ̀ ànábì náà fún yín. So ẹ kó le lára yín ni ẹ ti báyìí nìsín. So ẹyin sì ní ẹ sí lórí òdodo mọ́ náà ẹ ti báyìí nìsín. So ó yẹ kẹ́ mú ẹ̀rí yín wá ní náà àhátú bọ̀rọ̀ ánàkùn nǹkan tó sọ̀rọ̀ kìíní. Ẹ lẹ́rìí kẹ́ wá kó lórí àìlẹ́rìí kẹ́ bọ́ sórí ẹ̀rí ẹni rọ́ ẹ ti báyìí nìsín. Ẹ̀yàwó yín wàá ń sọ sọkúsọ lẹ́nu pé yàbàtà yẹn kinní kan subhanallah. Ẹ ń fi tánù kan ni gbóyin lẹ máa ń kó sí kinní yẹn nígbèsí ayé yín. Ẹ wá ń sọ̀rọ̀ ńlá láṣẹ àwọn mùsùlùmí. Ta ni láláṣẹ tọ́ síbi iṣẹ́ yẹn? Wá ń wí kú ẹ ń wúro wúro kiri lẹ́lẹ̀. Èyí ẹ̀kọ́ kò sí, èyí kéwú ẹ̀ má. Ètè báyìí ni bí wàá lè lè fi kálífù dé yà gan bẹ́ẹ̀ ṣe wà yẹn níbi tó worst fún yín dé. Ètè báyìí ni ìsìn. So lẹ́yìn wá ń sọ̀rọ̀ lẹ́ ń sọ̀rọ̀ sí Súnà. Kí lẹ mọ̀nú ẹ̀sìn wọn gan? Ètè báyìí ni ìsìn. Mi náà kún fídíà kínní kan. Kí náà ń pè ní fídíà gan? Sẹ́yìn mọ̀ kankan ní tán pè ní fídíà ni. Àlámọ̀rí fídíà wo ló yẹ yín sí náà bizat? Ètè. So lẹ́yìn kẹ́ mọ sọ̀sọ́kùsọ àáfàá yẹn ó padà pín nísàlẹ̀. Ẹ̀rí tó fi pin sẹ́yìn dà mọ́ ni bá ń gbé fún yá kájáde sẹ́yìn lè má ni. Ṣé irú yín ló tiẹ̀ kẹ́ ọ̀nà yín jìn gan sẹ́sìn gan bizat? Ètè báyìí ni a sì kéké kéké ẹ lọ kéwọ ẹ lọ kẹ́kọ̀ọ́ ẹ̀sìn ẹ lọ kẹ́kọ̀ọ́ ẹ̀sìn. Ó ti báyìí ni ìsìn fardọ ayin nínú kí ni kẹ́ mọ ìsìn yín irọ́. Ó ti báyìí ni ìsìn mọ́hádọ́rọ̀ náà kò ṣàǹfààní fún yín má ni ìsìn. Ó ti so ẹ kàn á wọ́ sí kalẹ̀ ayé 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 lẹ́jọ́ kó tì lẹ́kọ̀ọ́ tẹ̀ kàn wá kiri lẹ́lẹ̀. Èyí ẹ̀sìn ọlọ́ kò sí ẹ̀ ní ìnáyà sí rárá. Subhanallah. Ó ti báyìí ni ìsìn ẹ wá ń wí wóró wóró ẹ wá ń sọ̀sọ̀ kú sọ ẹ wá ń fi tánù kan àwọn Súnà. Ó ti báyìí ni ìsìn. Ṣé o ṣe bí ẹ ṣe wà kúrukúru yẹn náà lèyàn máa gbé fámìlì yẹn wá báyìí pé àbú kan ṣe níbo nìyẹn wà? Ó ti báyìí ni ìsìn. Tá a sì sọ fún yín ayé tẹ́ wá yẹn ayé yẹn ò wá òkè fẹ́ sìn. Torí pé kí ni a ní ṣàbòsí fún yín torí pa fọmọ ọlọ́rin ká mọ kárí òdòdó ká mọ lè sọ fún yín. A ti ń ké fún yín tipẹ́ látijọ́ tí mo ti mọ̀ yín bẹ̀ yẹn pé bí yìí ò wá òkè fún yín pẹ̀lú hálù ẹ̀sìn téèyàn rí pẹ̀lú yín. Ó ti yé. So tí gbogbo yín ò mọ̀ pábù bèjì ìyàwó tẹ́yìn mi ṣẹ̀ṣẹ̀ ń ṣàlàyé báyìí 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 tẹ́yìn àwọn àsọkùnrin àmú ti gbọ́ ń bá fòkó ti yàwó sẹ́yìn fi hàn sáwọn yẹn. Ìbẹ́ ń dọ́gbọ́n káàkiri fún wọn ni. Ó ti yé báyìí nìsín. So àwọn ẹ̀sìn alámọ̀rí ẹ̀sìn ó wọ́ gan. Ó ti yé báyìí nìsín. Bó lè pa aláwọ̀ tẹ́tẹ̀ wá fojú yín hàn ẹ̀ wá ń dọ́gbọ́n ẹ̀ bá rí wa ẹ̀ mọ̀ sí mọ̀ ṣàlọ́. Ó ti yé báyìí nìsín. Ṣé wàhálà ṣe ìṣàbò yín ni? Ṣé báàlà ni ó ṣe ìṣàbò yín? Ó ti yé báyìí nìsín. Ni ó ṣe ìṣirò yín náà? Ó ti yé ẹ̀ wá ń dọ́gbọ́n ẹ̀rù bẹ́ẹ̀ lè tan yá. Ó ti yé báyìí nìsín. Wà alhamdulillah. So torí pé Allah subhanahu wa ta'ala òun ni ó gba imú dẹ̀ ti gba imú báyìí tí wàá bá ń lọ alábòsí la tó bá gba mú kò ní bọ́ mọ́. So ti báyìí ni ó ní nísìn yìí nísìn lẹ ti padà dìdàkudà yẹn. So ti báyìí nísìn. So ẹ wá ń sọ̀sọ̀ kú sọ ẹ wá ń fi tánù káwọn èèyàn. So ní israel kẹ lọ ronú kẹ jòkó kẹ tà káàkà pé subhanallah ṣé mo ṣe ń bá ṣe mímí kiri yìí ṣó tẹ wàá wà òkè ni ayé òun náà dà náà nísìn. Ẹ bá lọ ntálọ̀ ti kọ fún yẹn ni máa ń jẹ́ tìyàn nú ayé ntálọ̀ ti ní ó jẹ́ tiẹ̀ kò ní kọjá rẹ̀. So ti báyìí ni ti ntálọ̀ kọ mọ́ ẹ kò ní sàn kọjá rẹ̀ lọ. So ti báyìí ni ìsìn. So kí ló dé? So ti báyìí ni ìsìn. Ẹni mọ́tò ẹ padà tá náà ni ṣé ẹ̀yẹ kẹ́ ronú ẹ nílẹ̀ ẹ tá dànù. So ti báyìí ni ìsìn. Gbèsè níbẹ̀ lọ́rùn rẹ̀gẹ̀dẹ̀ láì mú iye yẹn. Kí ló dé ẹ tún yàwọ́? Subhanallah. Ayé ń wá dà tẹ́ sọ̀rọ̀ ayé dìdàkudà káàkiri ìlú Èkó bẹ́ẹ̀. Ó ti ta ni kẹ́ sẹ́sìn kẹ́ mójútó àkírọ̀ yín kẹ́ mójútó ẹ̀sìn yín níta ló bí leléyìí ẹ jájọ mọ kí mẹ̀sì tá à ń ṣe irọ́. Ẹ máa dọ́gbọ́n ni. Subhanallah. Ṣé òun náà kọ́ ló padà wá fẹ́ lálá padà wá fẹ́ jí yín síta yìí tẹ́ ẹ̀ ronú rárá bó ti wó mẹ́. Ẹ wá ń láláṣẹ́ àwọn Súnà. Ẹ wá ń fi tánù kan àwọn anire subhanallah. Àbú ìbejì látọdún wo ni alámọ̀rí ẹ̀ ti hàn tipẹ́tipẹ́ tẹ́yìn náà dẹ̀ máa lábòsí ní ìnà. Ẹ wá ń sọ pé ẹ̀yin ti ń dọ́gbọ́n fún wa ni ẹ ti yáwó tipẹ́.
si ba awo yi koja lana walhamdulillah n teyan ba fi han si wa le a ma dole lori o ti bayi nisin so eyin en fi dada han ni a sin ba yin lo be pe to walhamdulillah eyi to sin je munkaru a sin se awa yi koja la awa yi to pinpin awa yi so yan lowo so yan lese ko sinu manage salaf so ti bayi nisin so gba ti allah pada a gbe han nisin se onikaluku ba yin lo bo ti ta ti bo ti ye wo bo se ye ko ri niyan na so ti ba edin sin awa e molu molu ka kiri pe okay o tori po wa nbi kan o ko le resin awa se be yen wo fun ara wa gbera re jade o si ti gbera re jade omo yab go faru ni ona so won ton na so ara da ka kiri le nisin bo to bo se sumo sheki to so ti e to tun wa laarin sunna e wo ni faculty nse mo pe wo to te wa jina rere to ti e si lin bi ta omo ya te wa wa n dogbon wa n to wa n ton ri ara re je so ti e bayi wan paro orisirisi ban tun yin se na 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 yo le lara yin na ni ban se nkan rufin e ma daru subhanallah yo li ki le fe gba nbe eh lala ona fi so nu so to bakoro so bad out with lamb na shaitan rajim summun bukmun amyun fahum la yarji'un lala fi so nipa awon halu amunafiki aditi ni won afoju ni won alagbigba ni won so ti e bayi nisin ko si n te so fun won won ni pada sori ododo eh subhanallah se e ke pada ke runu pe anu lele yi morodu n be lori kolbu yin fa subhanallah eh o wan fun ni oro allah wan fun ni sunna nabi wan na ni naqlu sahih o se ni o si je ni ra fun yin e wa n dogben wa n yi awon muslimi subhanallah ki le fe gba nbe bo be se se wallahi adanwo ni ko lo kara yin la to kede sale etiye so eyo aye tawa ori ara yin le se en sori ara yin ni be se wa yen so ti e bayi nisin so paul en se bo la mo ba won la won yin se man se ba yen na ke yen te ma ro pe allah azza wa jalla yin ma wo mi ko mo atun koro ri yen ko yan wa ma tun koro yen se pe gbogbo yen o ba mi o ba won ri mi salansa n wo mi o ima re o ro kirika gbogbo ti mo n se gba te gba kida ye keko na se be le si mo gbogbo ta n so yi a si n so an so an so pe eyan ma bere olohun ni koro ni se ti bayi nisin e ma da sokun koro be si ma moju to ase allah be si ma pataki sunna nabi be si ma gbiyanju te ma moju tesin yen le ma be allah seyin se ni wa n so sokuso abu beji to ye si pe agba ko ni leyin ko janu lasan in ti o se ko ma so na ni o ri ya to si di break te no ri gbogbo awon aladanwo lori eni to tun kikini gbogbo awon kan ti se so ti ba eni ko ma fi fake awon eyan pe ah mashallah o se nka ri wa si ni iru e le wa lo join le wa jo kale nisin subhanallah bo wa ni e wa wa so ti ba eni abu beji le yan gidi sharafa awon eyan radaada abusu fianu ejo wa nisin ni ko e ni problem so ti bayi nisin so bo eronu now te lo tuba so ti bayi nisin o gbo oro rada rada te nso ka kiri fa won mo yin yen alhamdulillah na ngba ti ya ti dike feri o wife mi o han sin pe ko peyin mana so ti bayi nisin so ti te fi ronu ara yin e ma ri pe ero e tun so rada rada ka kiri si awon mo yin na ni kilode o ti bayi nisin so gbogbo n te ayin bi da ba se e ko se class nbe se ti e omo flash yin wa ni kini ah ah subhanallah se bi aye ina ni se ti e to e si pe 6 feet na ni gbogbo ukira kita a do ke a dele se ti ese mefa na ni iyan ba ti e lo niyan eti se won si e mo wo re ni se won si e mo moto re ni se won si e mo ile to ni ni se won si e mo duke ato kojo se bi se to ba ti ku bayi so gbogbo awon ise re ti tan niyan illa min salasin abi mi meta eti ba ni omo re to file to wo na je muslimi ni o e se wa rada da to e si po nbe kurukuru kiri o ta nbe allah ko ma jo ku lori anu eti ba ni se to fi won le o te lori daada lo ma ni reward lori won atawon sodapo to se atawon nkan to je nkan imo to fanka le la o te ba ni se bi la class lo ma ni la da yen lo ma jere yen lo o te ba ni se
Tó bẹ́ẹ̀ ṣe wà yìí wà láì bọ́ sí rárá kẹ́yìn kẹ́ lọ ronú kẹ́ ta kàkà kẹ́ tuba kí ló bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o ti báyìí nìsín. So oníbídẹ́ yẹn máa ń lálà ṣe wọn ni o ti báyìí nìsín. So gbogbo bẹ́ẹ̀ ṣe ń bá yín sọ̀rọ̀ ìhà tẹ́ ẹ kọ́ wa ni tẹ bá tún bá tẹ ṣe dáadáa yẹn ó ṣe dáadáa pẹ̀lú yín o ti báyìí nìsín. Ṣé ẹ lọ ronú náà kẹ́ tuba kẹ́ fi gbídẹ́ alẹ̀ ìyẹn wá jẹ ti ń gbógun táwọn ọmọ ti ń le mọ́ wa o ti báyìí nìsín. So ohun tẹ́ ẹ̀ ń ṣe yẹn ó burúkú fún yín gan jí dàn o ti ẹ. So ẹ lọ túbá kẹ ronú o ti ẹ kẹ padà sórí ore kẹ fi àwọn àdánwò yìí kẹ filẹ ayé wàlọ́hì ẹni tá lọ bá ní yóò ní ni yóò ní o ti ẹ. So gbogbo bẹ́ẹ̀ ń ṣe fẹ́ máa gbé wá yẹn kò lọ rárá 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 àtọ̀ o ti ẹ. So kì í sì ṣe nǹkan tẹ́ ẹ sí pé tẹ́ ayé yìí èèyàn ẹ̀ mú kókókókókókókókó o ti ẹ báyìí nìsín. So ẹ̀yin ó máa ṣe ẹ̀sìn rẹ̀ nínú ẹ̀ ni ẹ sì wá mọ wáyé yẹn wọ̀n tí wọ́n sì ni tó ti yé. So kọ́lọ́ subahánu ọ̀tàálá kó ṣàánú yín kẹ́ lọ túbá ni tó pè fún yín nìyẹn tó ti yé. Kì í ṣe pé gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ tí ò ní kí màá rárá tí ò tẹ̀ sí ìkàtà ẹ̀rí dàtẹ̀ mú wá nìsín tó ti èébú lásán àti àwọn irọ́ tẹ́ ń pa káàkiri lẹ́lẹ̀ subhanallah tó ti yé. So ẹ fi àwọn nǹkan yẹn ẹ filẹ̀ náà ẹ kàn ń parọ́ ẹ ń sọ ohun tí ò tó ẹ sí pé gan ó lágbára ń tẹ́ ẹ ń ṣe gan ẹ tún ń dìná ẹ tó ti yé báyìí nìsín. So ẹ ti gbàgbé ká là ń wò ẹ gbogbo rẹ́kọ̀dù yẹn tó bá ń plẹ̀ fún yín báyìí àwọn èèyàn wà mọ̀ pé àṣàgbà kò làbù yìí kí lẹ fẹ́ gbà ń bẹ ẹ lọ túbá tó ti yé báyìí nìsín. So kẹ́dẹ̀ ṣe dáadáa lórí ẹ̀sìn tí ọlọ́ subahánu ọ̀tàlá tó fi rán nàbì sí wa kẹ́ túbá kẹ́ sẹ́rí padà sórí ẹ̀sìn kẹ́dẹ̀ ṣe ná dáhùn ní gbogbo àwọn nǹkan tẹ́ ti sọ jáde síta yẹn bẹ́ẹ̀ ṣe é ṣe yìí ó tẹ wọ́ọ̀sì gan tó ti yé báyìí nìsín. So ohun tó pè fún yín nìyẹn. So ọ̀rọ̀ yín ò ní ìdí ká ẹ̀sẹ̀ máa sọ pé èèyàn ń kó kinní kan wá fún yín lẹ́yìn gan lálà ṣe yín kó dẹ̀ pa yín tì sáàyè yín tó ti yé. Ẹ lọ túbá kẹ́dẹ̀ ṣe nọ́mà nọ́mà bó ti tọ́ àti bó ti yẹ bẹ́ẹ̀ ṣe wà yẹn ò wá òkè rárá. Ẹyin náà kàn fẹ́ ya ara àwọn khawariji ni yaqtuluna ahla al-islam wa yad'una ahla al-awthan àwọn tí máa ń gbógun ti mùsùlùmí tí ó wà máa fa àwọn abúbejì àwọn olóòṣà gbogbo wọn tí máa fi wọn lẹ tó máa bá wọn rẹ tó ti báyìí nìsín. Alùpàá alùbárò ẹ ti forí gbá báyìí tó ti báyìí nìsín. So ọ̀nà yín wá ń jìn sí tó ti yé gbogbo ṣéèkì tẹ̀ kàn sá àṣírọ́ ni òun náà ló dala kò sí ṣéèkì ó dára burú lójú gbogbo wọn ni ṣéèkì ní ìsìn ó ti ní problem ó ti dára burú àbúbejì ni mọ̀ṣáláà àbí àgbákò nìyí ó ti báyìí ní ẹjẹ́ lọ túbá kẹ́ lọ ronú ní kẹta kàkà ó ti báyìí ní ìsìn kẹ́ lọ máa sun ẹkún kọ̀rọ̀ kẹ́ túbá gidi gan édè èdè lẹ́ ń bá káàkiri ó ti yẹ kó jẹ́ nọ́pítọ̀ tẹ́mi ó sọ fún yín nonsense.